Hello everybody, welcome back to Yoba TV. If you're new here, you're welcome. Kindly click the subscribe button on your screen, like, comment, and share this program. Hey, on me, Shalafia ni Mubaye, Kabo. Thanks button, God bless you as you do so. Short Aunty Iyabo Shileni Mufe analyze. There's nothing much to say there than no so. But there's some things to pick out. You know what Aunty Iyabo she. Number one, Aunty Iyabo only go beg is no epeleti. And number two, I was expecting the other party, the accuser, come on jade, come on she show because Sherry Nilia. There's some things you want. Think about she be a mama, because see many actually hide your way to. Think about she be told of them when you wale. I'm a no because I want your convert to Japan in walking to see she really more like a John. Aunty Kemi share I want she shaitan to get me she. And before I even go there, okay, let me first of all start with this. Aunty Kemi started dragging Priscilla after the wedding. If Aunty Kemi knows that Priscilla has been smoking or doing anything before the wedding, why can't she come out then and say all this thing? If Aunty Kemi knows that Mohbad, Iyabo, Priscilla, and Wunmi were sleeping with Zino and everybody, why can't Aunty Kemi come out and say, Sheda, when you come out, ìgbà yín bá ń dùn number one náà láti sọ ìkorò sí. Ọ̀rọ̀ pé wọ́n gbé Aunty Kemi lọ court, wọ́n ṣẹ̀wọ̀n. I'm so happy. Àti Iyabo ti finally clarify ẹ̀ sí. Ó lóun kọ́ lóun gbé Aunty Kemi lọ sí court. Aunty Kemi bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ kàwé tó tí ẹ mọ èèyàn tó rán yín lọ sẹ́wọ̀n. Èmi rò pé defamation ni pé court ló máa rán yín lọ sẹ́wọ̀n. Àṣẹ pastor tẹ parọ́ mọ́ pé ó ń bá Aunty Iyabo sùn. Àṣẹ òun ló rán yín lọ sẹ́wọ̀n kì í tẹ̀ ń ṣe Aunty Iyabo. Ẹ dẹ̀ ń parọ́. Kí lẹ ní ìdí ẹ̀ fún? Fine, ẹ̀yin méjèèjì ẹ lè má wà at the same kinní ọ̀bọ̀ yín ọ̀sọ́ pé kẹ́ máa parọ́ mọ́mọ lọ́mọ. Ó tún fi Ọlọ́run ọba, ó tún fi gbogbo nǹkan tó ní, ó tún fi ọmọ tó ṣẹ̀ṣẹ̀ gbéyàwó, ó tún fi ṣépèlé ni pé àdàbí o tó wáyé pé òun lòun ó lóun ò tiẹ̀ sí ń bẹ̀ lọ́ọ̀yà òun ò sí ń bẹ̀. Òun ò mọ anything nípa court case yín. Ẹ defame odidi pastor tó lówó lọ́wọ́ àti Aunty Iyabo wípé wọ́n ń bára wọn sùn without an evidence as a true journalist that you call yourself. Number one thing tó yẹ kọ́kọ́ máa lé for every story tẹ́ bá fẹ́ sọ is evidence. Without an evidence, you defame that woman. Kò dá ìkànnà ń pè bẹ́ẹ̀ ìkàlẹ̀ ṣe fọ́mọbìnrin yẹn. Wọ́n ní ibi tí ẹnu bá dé ẹsẹ̀ ò lè dé bẹ́ẹ̀. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe defame ọmọbìnrin láyé ìgbà yẹn. Ẹ mọ nǹkan tó ti bọ́ lára ẹ̀ ni. Torí ẹ̀ náà làwọn náà kì í ṣòwò wọ́n ní pásítọ̀ ló mọ̀ ọmọ gbé kéèsì yín lọ sí court kí jọ́ọ̀jì tó sọ pé kẹ́ lọ ṣẹ̀wọ̀n. Ẹnu èèyàn gbọ́dọ̀ control ẹnu ẹni. Okay, Aunty Kemi, tó bá jẹ́ pé lóòótọ́ kí ni Iyabo ṣe fún yín kí ló dé tó jẹ́ pé ìgbà tẹ́yìn tí ò wá ṣe pé iṣẹ́ ibi tó ti wà ní ọwọ́ ẹ̀yin náà ìgbà tẹ́ ẹ rí story Iyabo as at that time ṣe bó yẹ kẹ́ ẹ pé Iyabo ni as celebrity that she is kẹ́ ẹ pé Iyabo wọ́n send the story ẹ̀ yìí sí mi o. Is it true? You know you're supposed to verify. Tẹ́ bá tẹ̀ mọ́ pé ẹ̀ ní evidence you're supposed to call the person and verify tí ò bá ṣe pé ẹ̀yin náà ẹ fẹ́ ṣèkà. Ọmọbìnrin yẹn sọ kinní kan. Ó ní torí pé ẹ̀ ń wá owó torí ẹ̀ lẹ ṣe ń plan láti máa ba orúkọ àwọn èèyàn jẹ́ which is a very bad thing. Torí pé ebi ń pa yín torí pé àtijẹ àti mu kò le tó yẹn Aunty Kemi tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe tẹ́ bá ṣùwà àgbàlagbà àwọn ọmọ kéékèèké ló yẹ kó máa irú Iyabo yẹn ló yẹ kó wá máa tọ́jú yín lọ́jọ́ alẹ́ ń sìn. Ẹ ní ìdá tí máa ṣe bẹ́gibẹ́gi 2 naira 5 naira lénìí lọ́la lórí social media. Ẹ ní ìdá tí máa borúkọ èèyàn jẹ́ torí pé ẹ fẹ́ jẹun ìwà yín ló sún yín débi tẹ́ ẹ dé. Ìwà tẹ́ ẹ wù ló sún yín débi tẹ́ ẹ dé. If you know this is Iyabo's matter láàrí ṣé àmọ́dúró èèyàn tẹ́ ti palẹ́kún jayé ni. I mean, what are you getting from defaming people like this? Kì í ṣe obìnrin nìkan lẹ máa ń defame tẹ́ bá ti porúkọ ṣé mọ̀ pé ń defame ọkùnrin náà. You mention Zinoleski name tọmọ yẹn ò bá tiẹ̀ tí ìṣe pátá àwọn mẹ́tẹ̀ẹ̀ta wò ẹjọ́ tó bá gbé yín lọ sí court nsìn kí lẹ máa sọ pé fẹ́ ṣe. Aunty Kemi, you are always looking for something that is not lost. I don't think even the way Iyabo is talking èmi ò rí pé ó hate yín. She's just like, why are you doing this? Kí ló dé tẹ́ ń ṣe irú nǹkan tẹ́ ń ṣe? Ó ní by nothing you should be a grandmother to Priscilla. By all means ó yẹ kán rí yín ní Tanzania ni ibi tẹ́ ti máa tí gèlè yín máa ta yayaya báyìí ni bọ́ ẹ̀ wo àgbàlagbà
ọmọ tí ò ṣẹ̀yìn tí ò ròyìn ẹ ṣáà ń wádìí ẹ̀ káàkiri. Tó bá mọ́rọ̀ yín tó sọ̀rọ̀ yín sí ẹ máa sọ pé wọ́n ń parọ́ mọ́ yín. Àǹtí Kẹ́mi, ẹ̀yin náà ń parọ́ máwọn ọmọ lọ́mọ. Ẹ̀yin náà ń parọ́ máwọn ọmọ lọ́mọ. I mean, tẹ́ bá mọ̀ pé òkè ẹ fẹ́ blog, ẹ fẹ́ di blogger, ẹ lè gbé news kan tí ò wà defamatory at all. The first time ẹ defame ọmọdé yìí, tẹ́ sọ pé ń bá pastor sùn, ẹ ṣẹ̀wọ̀n ọ̀bọ̀n bẹ́ẹ̀ ni. The second time ẹ tún ti ń defame ọmọ tí ọmọdé yìí bí. It's not fair. The third time sí ẹ máa lọ Tanzania, ẹ máa lọ mú family Juma, ẹ máa sọ pé wọ́n tún ń ṣoògùn. Kò sí nǹkan tẹ́ ẹ lè fẹnu yín sọ torí pé ẹ fẹ́ tàwé. Ẹ jọ àwọn tó ń tàwé, àwọn Wọlé Ṣóyínká tó ń ṣèwé tó ń ṣe gbogbo ẹ̀ ní ayé ìgbà yẹn, ṣé bó ṣe ń ṣe nìyí ni? Do you have to destroy people's name for you to sell a book? Àǹtí Kẹ́mi, tá lọ bá lọ àbọ̀ àbọ̀ náà. Kàtà sọ pé àwa táwọn sọ̀rọ̀, we are all fracas and speaker. Ọmọbìnrin yẹn ti jáde, ó ti sọ̀rọ̀, ó dẹ̀ ti clarify. Ó tún sọ pé gbogbo àwọn tó ń tẹnu wọn pé gist lover nǹkan gógógó tó ṣe kókó leléyìí. We all know she's not gist lover. Àfi tá a bá fẹ́ parọ́. Kì í ṣe evidence nsìn. We know Iyabo is not gist lover. Kì í ṣe ọ̀rọ̀ evidence. Kì í ṣe, it's not evidence. Need the evidence. We know she's not. Because if you look at it, wọ́n ti drag Iyabo náà lórí gist lover. She has been dragged so many times. I would say the only thing that brings Iyabo and gist lover together is as a result of election. Torí pé wọn ò fẹ́ kí Tinubu wọlé. I think that is the only thing that brought them together. Apart from that, nothing else. Because they don't drag Iyabo for there. Tẹ́ bá sọ pé Lizozo wèrè ni, ẹ̀yin tẹ́ sọ pé ẹ kàwé, ẹ ní PhD, ẹ ní MMC, ẹ ní everything, NTA, ẹ jọ̀ọ́, ṣé kò yẹ kẹ́yin fún ara yín náà kẹ́ ẹ máa fún wa ní evidence for everything you say? This is why people call you a mad woman. If you are not a mad woman, you should be able to provide and produce evidence for us. You can't just make accusation against people like that. It's not fair. If you want people and children that are younger than you to listen to you at 62, it's not fair. Ọmọ yẹn ò ṣẹ̀yìn, kò ròyìn, kò sọ̀rọ̀ yín rí, kò bá yín ṣe anything. If or not, ẹ jẹ́ àwọn ibi tí Iyabo ti come for you. Ẹ̀yin lẹ kọ́kọ́ come for Iyabo. Ìgbà tẹ́ wọ́n sọ̀rọ̀ ẹ sọ pé Iyabo ló come for àwọn ọmọ yín tó sọ pé káwọn ọmọ yín wá gbógun yín. Iyabo ò come for àwọn ọmọ yín, ẹ̀yin fún ara yín lẹ kọ́kọ́ come fún Iyabo. So many times ẹ máa ń come fún Iyabo tí Iyabo ò ní sọ̀rọ̀. Tó bá ti wá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan báyìí, ìyẹn lẹ máa dì mú. Ẹ̀yin ní kọ́kọ́ lẹ mọ̀rọ̀ sọ. Táwọn èèyàn bá kàn dákẹ́ fún yín, wọ́n kàn dákẹ́ fún yín ni. Ó sọ kinní kan, ó ní kò síbi tẹ́ bá délé ni. Wọ́n máa sọ pé that woman is a mad woman. Because tí nǹkan tẹ́ bá ń sọ tó bá dá yín lójú ni, ó yẹ kẹ́ ẹ jáde kẹ́ ẹ sọ pé kinní. Because kí náà tẹ́ fẹ́ gbé yín lọ sí kóòtù fún sí báyìí? Ṣé ọjọ́ alẹ́ lẹ fẹ́ fi lọ ṣẹ̀wọ̀n ni? Kò lè gbé yín lọ kóòtù mọ́ náà. Kán wọ́n gbé yín lọ kóòtù àbí tán sẹ́ńtẹ̀sì yín sẹ́wọ̀n ọ̀sẹ̀, ẹ kàn máa kú dànù. Ìdájọ́ owó náà fẹ́ ṣe fún yín. Ṣé ẹ mọ̀ ni? Wọn ò lè gbé yín lọ prison mọ́. Ẹ máa lọ kú dànù ni, ìròyìn ló máa pa yín náà. Ẹ̀yin tó yẹ pé lọ prison for how many years, you have not recovered from that. Ìdájọ́ owó wọn máa ṣèyà fún yín sí ni. What do you need? Kí lẹ need go. I feel like, okay, if you feel like Iyabo owe you something, why don't you go and meet her? Kẹjọ sọkúnná. I mean, bringing her to social media and manipulating and lying against her, it will make sense. At the end of the day, you said, Emo bá ṣe ń distract the social media. All this is a cruise to you. Ìwé tẹ́ fẹ́ tà yẹn, ẹ máa wá sunkún lórí social media, ẹ máa tó sọ pé àwọn èèyàn ò dáwó wọn ọ̀rà wé yẹn ni, because kò sẹ́nibody tó fẹ́ jókòó sí nǹkan ìbàjẹ́. Kò sí ni. Kò sí, kì í ṣe Iyabo nìkan lẹ́ ń ṣe kinní sí. You are doing the same thing to Davido and Chioma. Lies upon lies upon lies. You are doing the same thing to pastors. If you want to expose somebody, you don't have to lie on them. You are doing this same thing to most of these celebrities. Àti ẹ mọ̀ pé torí Tóyìn ló bẹ Iyabo ńgbà yẹn pé kó wá bẹ̀yìn kẹjọ settle gbogbo matter. Tóyìn Lawani ni òun àti Iyabo lé ní wọn sọ̀rọ̀, but ibi tẹ́ ti máa rí, I'm telling you. Sọ pé Iyabo ọ̀dà òun ló mọ́jú, ọwọ́ ẹ̀ ló mọ́jú, kò mọ̀ nǹkan kò ń ṣe bí. No, we're not saying that. But àwọn nǹkan kan wà tó jẹ́ pé we've seen clearly that people are just coming for her because of traffic. Wèrè mẹ́ṣọ̀ tó wèrè Ìbàdàn, ó ti kúrò ní wèrè Èkó ń sì bá ó ti di wèrè Ìbàdàn. Òun fún ara ẹ̀ tẹ́ bá wò dáadáa, òun fún ara ẹ̀ gan mọ̀ pé gbogbo nǹkan tó ń sọ irọ́ ni against that woman. Tí nǹkan kan bá ṣe mí, ẹ lọ mú Àdótòṣì gist lover. Ta ni Àdótòṣì gist lover?
Okay, ká tẹ̀ sọ pé okay o Iyabo ní gist lover àbí o ṣé tó bá jẹ́ gist lover ṣó máa rójú ráyè lọ Tanzania bẹ́yẹn mọ adúrú nǹkan tí gist lover ń ṣe ni ṣó bá àwọn èèyàn gbénu ilé ni ṣó mọ adúrú kéèsì tó ń gbé sí orí kìíní. I'm not supporting gist lover, I will never support gist lover. I'm just saying that do you know how busy gist lover is to even gather the informations of people. Ṣé àǹtí Iyabo tó ṣe fíìmù tán tó ń lọ different from one state to another ló tó fẹ́ jókòó tó tún fẹ́ máa wáyé àwọn èèyàn ó ti búra lé ní ó ní òun kì í ṣe gist lover, òun ò mọ anything about gist lover. It is even obvious she's not gist lover. Olórí burúkú wèrè mẹ́ṣọ́ yẹn náà òun náà tí ọkọ ẹ̀ bá ré bọ́ látòrí stairs Iyabo ló máa kígbe tí nǹkan kan bá ṣe tó bá ṣàwọn ọmọ Iyabo ló máa kígbe. I mean, at what point do you guys get off of this nonsense tẹ́ máa ń ṣe? At what point? At what point you stop blaming people for your own misfortune? Do you think people don't have their own fair share about life? Iyabo náà ó ti ní nǹkan tójú ẹ̀ náà ti rí náà. Kò ṣe máa sunkún sábọ́ kó máa blame eléyìí kó máa bẹ anybody that is pointing a finger of blame that èèyàn báyìí ló ń ṣe òun èèyàn báyìí ló ṣe kíní kan sóun ẹni yẹn ní kẹ́ lọ check mental health ẹ̀ wọn ò ní ọpọlọ àtọ̀. Èèyàn tó ṣe tó lè they need by we are looking for people that have evidences against Iyabo. None of these bastards can come out and give us an evidence. Evidence táwọn ní against Iyabo lélẹ̀. None, not a single evidence. Wọ́n sọ pé náà ni. Wọ́n sọ pé gan tó jẹ́ pé ọ̀dẹ̀ kan ò tún lè porúkọ pé Iyabo Ojo lòun bá sọ̀rọ̀. Give us an evidence. Àti bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yẹn ó ní ó generalize gbogbo ẹ̀ ní bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yẹn kéèyàn kan tẹ̀ jáde kó fóun ní evidence nǹkan tẹ̀ ẹ́ accuse òun of kò sí. Kí ló dé náà? Torí pé ọmọ èèyàn ṣe wedding ẹ̀yin ò lè ṣerú ẹ̀ fọmọ ó ti ṣó pa yín ti bàjẹ́. That is why you people are just coming for her. It is obvious. Inú yóò dùn bó ṣe nǹkan ayọ̀. That is why you are coming for her. Àmà wí tán Aunty Kemi sọ pé òun fẹ́ tàwé. Can you imagine? Do you know where you are coming from? Do you know your family? Your family ẹ ti borúkọ family yín jẹ́. Èní ẹ máa sọ pé Olunloyo ọ̀la ẹ máa sọ pé Lawrence lẹ tún jẹ́. Ẹ ti borúkọ ẹ ti bojú àwọn òbí yín jẹ́. Ẹ wo bí tẹ́ ti jáde odidi ọmọ governor. Ẹ wo nǹkan tẹ́ ẹ dà lọ́jọ́ alẹ́. Ọmọ governor la rí mélòó la rí tó jẹ́ pé ebi ń pa ó wá ń tọrọ jẹ lórí social media. Aunty Kemi, if for nothing bàbá yín gan kì í ṣe tó bá tiẹ̀ báàdì tó yẹn ó yẹ káwọn ọmọ governor kọ́ máa yí yín ká náà nìyà kọ́ máa surround yín kọ́ máa yí yín ká before you know àti ẹ̀ níwọ̀n pé bí ń pa yín. If you have blogged or you have done your journalism with èèyàn kì í fi emotion judge èèyàn kì í sọ pé ó possible kò jẹ́ pé èèyàn máa ń judge with evidence ni. Èèyàn kì í fi emotion yín kẹ́ máa fi judge pé torí pé this is how I feel o so I'm going to do this. Èèyàn kì í fi emotion judge. You have to judge with evidence. There are some things wọ́n máa sọ fún yín pé tó bá pèrè journalist kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló gbọ́dọ̀ report. Ẹ máa pé àwọn tó wà mainstream wọn lè ṣiṣẹ́ because wọ́n fẹ́ káwọn dà bẹ́yìn ṣe dà ní. Ẹ̀yin ń tọrọ jẹ lọ́jọ́ alẹ́ ni nígbà tó yẹ kẹ́ ẹ wò retire kẹ́ máa sinmi. You have to come and drag Priscilla ọmọ 23 years old kẹ́ tó lè jẹun. So ẹ fẹ́ bí ayé yín ṣe dà odidi ọmọ governor tó yẹ pé she amounted to nothing. You raise 3 children ẹ tọ́ wọn tì lẹ fẹ́ kí ayé àwọn tó jẹ́ mainstream media àwọn journalist náà ẹ fẹ́ káyé wọn dàbí tiyín kì í ṣe tó jò wọ́n ní màjàmásá láwọn máa akíkanjú tí ò bá mọ màjàmásá ó máa bógun lọ ni. Gbogbo ìlú tẹ́ ti dé you did this thing in Washington you did this thing in Canada kí ló dé tẹ́ fi padà kí ló dé tán lé yín dànù. Gbogbo àwọn tẹ́ ti meet ṣé ogun ẹnu ni there are some things you don't have to say kì í ṣe pé o bẹ̀rù but o mọ̀ pé okay o this thing can ruin your career tẹ́ bá ti mọ̀ pé nǹkan máa ruin career yín báyìí ó yẹ kẹ́ kúrò òun díẹ̀ ni. Ẹ jókòó síbẹ̀ yẹn ẹ ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ ẹ ń insult àwọn ọmọ ọlọ́mọ ẹ ń parọ́ mọ́ wọn ẹ ń fabricate story torí àtijẹ àti mu ẹ jẹ́ ló wáṣẹ́ ṣe. It's so obvious that calling yín kọ́ ni journalist you thought it's going to work for how many years ṣé 31 years kọ́ lẹ́sọ́ pé ẹ fi ṣe journalist ni ẹ rò pé ó máa work kò dẹ̀ work kò work nìyẹn ó yẹ kẹ́ ti move on for like maybe the first 5 years ẹ ti rí pé kíní ẹ lè ṣe jẹun. It doesn't work because you put too much of your emotions you put too much of I am the only one that did this. Èèyàn tó bá ti ń praise ara ẹ̀ jù àwọn èèyàn ní take it serious
Aunty Kemi bá máa bẹ̀rẹ̀ video by Annie, you remember I've talked about this and this and this. I have executed this case. I am the only one that do this. And you don't praise her. People don't want to hear that. Go straight to the point. And if you're going straight to the point, don't manipulate. There's some points that people will be like, woman, didn't try you. There's some points that about mess it you see. I want to tell that for you tell her. I want to go that for you go on. If that for you more. When I tell you, you're buying the woman, that way. You have to tarnish and destroy people's image. And for Iyabo àti Priscilla, and tarnish it to look that way. Tell me how way. Kill in go to one way. Kò lè mọ́gbọ́n wà. Torí it's so obvious. Since pé ẹ máa parọ́ sínú ìwé yẹn. Ìwé tó yẹ kó jẹ́ pé kẹ́ jókòó báyìí kẹ́dẹ̀ kówó yín sórí tébù. Káwọn Iyabo gan ló máa bá yín tà tó máa yín máa share lórí page wọn pé ẹ bá mọ́mì mi ràwé o, ẹ bá Aunty Kemi ràwé o, ẹ bá Dr. Kemi ràwé o. Tó bá yẹ pé ti wùwà yẹn sílẹ̀ Davido gan lásán gan Davido bó ṣe rí yẹn. Tó bá yẹ pé ẹ wùwà àgbàyà fún sí Davido tó bá mú ìwé yín dání bí eléyìí kó tiẹ̀ má sọ anything gan sold out ni. Kó jẹ́ pé èèyàn kan péré wọ́n ní kò lè burúburú kó má kẹ́nìkan mọ́ ni kí ló kù mọ́ yín sìn ọmọ yín yẹn ó yẹ kó máa ṣe ó yẹ kó máa kọrin pẹ̀lú David ni. Bó ìwọ òṣìtẹ́ ní náà ni ẹ ti fi wá yín ẹ ti jẹ́ kó ran ọmọ. Kò sẹ́nibọ̀dì tó fẹ́ bá yín ṣe kò sẹ́nibọ̀dì tó fẹ́ bọ́ ọmọ yín ṣe kàríà ọmọ yẹn máa wọ mi bí kàríà yín 31 years of journalism bó ṣe wọ mi ọmọ yẹn ò tí ì bẹ̀rẹ̀ kàríà tó ti wọ mi because of who the mother is. That is why you say one of your sons run away. Why won't they run away? They will run away now. Àjẹbẹ́ ẹ̀ tún máa bá yé wọn jẹ́ bẹ́ẹ̀ ṣe bá yé ara yín jẹ́ ni now. Ọmọ yẹn náà tó ṣì wà lọ́dọ̀ yín yẹn ó sì máa sá lọ last ni. Ó sì máa sá lọ last ni. Ó ní mo sọ pé tẹ́ ẹ̀ bá wúwa òṣì sílẹ̀ ìwà yín ló ń jábọ̀ fún yín náà. Tẹ́ ẹ̀ bá wúwa ìwà ìlọ́pọlọ sílẹ̀ tẹ́ bá tiẹ̀ mọ̀ nǹkan kan keep quiet. Tẹ́ bá tiẹ̀ mọ̀ pé òkè nǹkan tó ṣẹlẹ̀ lílé you keep quiet kì í ṣe pé tó jó kì í ṣe pé kíní. Ó ní mo dẹ̀ wọ́n sọ pé òkè tẹ́ bá dẹ̀ mọ̀ pé ẹ fẹ́ blog ẹ fẹ́ ṣe journalism lóòótọ́ there are some reports tó jẹ́ pé you will not make it kórúkọ yín má bàa bàjẹ́ ẹ máa lọ fún àwọn èèyàn wájú ní kọ́ lọ make ẹ. Ẹ máa lọ fún èèyàn míì wájú ni ẹ máa ṣe bẹ́ẹ̀ ni pé kí n ṣẹ̀yìn ṣé àkín máa ń rí inú fíìmù ni. Ẹ máa pass information yẹn nínú brown envelope ẹ máa fún yàn míì ni. Wọ́n ní rọ́wọ́ yín wọ́n ní trace it back to you at all. But here you are, you put your life inside a mess. At the end of the day, you wait every time. You don't need to defame people. You don't need to come and be screaming. Join me on this talk. Join me on YouTube. Join me on this one. Before people buy it. If the video just come, tó wáyé pé ti wùwà rere ni, ẹ̀yin lẹ dẹ̀ tọ́jú Davido ìgbà tó wà kékeré. Tó wáyé pé ti wùwà rere sí Davido ní ìgbà tó dàgbà ẹ̀. Kó kàn mú ìwé yín dání báyìí. It will be sold out. If you check yourself, ẹ máa rí pé ogun tó ń jà yín gangan fún ara yín, ẹ̀yin fún ara yín ni. Ogun ẹnu dẹ̀ ni the same ogun tó ń jalè tí náà ló ń jẹ́ yín náà. Ogun ẹnu ni èèyàn tó bá ti wà tí ó bá lè control ẹnu tó jẹ́ pé belebelebe báyìí ni láti máa ba yíyan jẹ́ bí ayé wọn ṣe máa ń dà ní lọ́jọ́ alẹ́ náà. Iyabo has never been your problem. She has never been your. You can agree to disagree. Ọ̀rọ̀ money kò ṣọ̀rọ̀ money. You know people are grieving. You know everybody is a parent. Ta ló wá sọ pé ọmọ yẹn kú tínú òní bí ìgbà yẹn lọ sọ pé bàbá ẹ̀ ló pa school ò mọ nǹkan kan. No. A lot is going ṣàbí kì í ṣe Nàìjíríà tá a mọ̀ yẹn ni. Ẹ wá mú ọmọ ọlọ́mọ ẹ wá sọ di ẹ rí bó ṣe ń wash yín Aunty Kemi. You see the way she's washing you. Ó wash yín ó tún fi gold bag tútù ó tún fi wash yín Iyabo gbádùn. Ó tún fi gold bag wash yín. Kò make sense now at this point. When are you going to stop? Ẹ̀yin kan mọ̀ pé kò make sense. That's why you don't even have a reply or anything. Ó ti fún yín jẹ ó ti padà sẹ́nu iṣẹ́ ẹ̀ nìyẹn. If you don't call her name, ó ní tẹ́ ẹ̀ bá porúkọ wọn ẹ̀ lè ní traffic. Ó ní sọ torí ẹ̀ lòun ò ṣe ń dá if you don't call her name, she will not even ta sí yín at all. Ọmọ ọlọ́mọ ń ṣiṣẹ́ ẹ̀ ni. Ẹ̀yin nìkan lẹ̀ níṣẹ́ tẹ̀ ń ṣe. Wọ́n ní wọn lè gbà yín síṣẹ́ gan ibi tó burú sí ẹ̀ sọ pé it's your father that did not let them employ you. They cannot employ you because of who you are. Ṣé ní Nàìjíríà tẹ́ wá ní problem pẹ̀lú àwọn èèyàn Nàìjíríà? Ṣé bí báyìí náà ẹ tún ní problem pẹ̀lú wọn náà ni? Ṣé tún ní problem ń lu pẹ̀lú wọn náà ni? Check yourself. Tẹ́ bá wọn gbé Nàìjíríà ò ṣe gbé ẹ travel out now. Mo máa fẹnu yín warọ́ọ̀fù ẹ ti fẹnu warọ́ọ̀fù náà fi lé yín dànù náà. You speak about this one violence, you do your kini kan violence. Everybody is speaking, everybody is human rights activist. Everybody is everything.
èyí torí publicity náà ni gbogbo èèyàn ṣe ń sásílẹ̀ tẹ̀rí because you want to be known. Ó ní mo wá sọ pé gbogbo òwe tẹ́ ti kà pẹ̀lú gbogbo agbe náà lẹ́wà ń ṣe lórí social media. Ẹ ṣáà ń ṣalágbe náà ni. Tẹ́ bá dẹ̀ ń ṣalágbe with steez a máa mọ̀. Ẹ tún ṣalágbe ẹ tún fi ń ba torúkọ ẹ̀ ta ló wá fẹ́ fún yín lówó. Bẹ́bí àlàtẹ́ ń ṣe ẹ̀ ta ló fẹ́ dáwó sínú gbá. Aunty Kemi, change your ways. Iyabo is not your problem. I mean, you have not moved past. I go to prison in Port Harcourt. I go. Wọ́n tún bá yín sùn. Wọ́n tún bá yín sùn lójú bàbá yín. Bàbá yín gan tún kọ̀ yín sílẹ̀. Ó mọ ọ̀rọ̀ ọmọ tẹ́ máa yà ní kó tó kọ̀ yín sílẹ̀. Ẹni wọ́n tọwọ́ bọ̀ yín lóbò ní 13 people tó ò bá jẹ́ 100 people. Gbogbo ilé ìtẹ́ ìsọ ìbá kò sí proof mẹ́. Bí irọ́ gan lẹ tún pa gan báyìí ta ló mọ̀. Okay, tó bá yẹ pé ìyẹn lásán lẹ fẹ́ fi ṣèwé. Okay, why don't you leave Iyabo and the kids? Why don't you come out and say 13 people tọwọ́ bọ̀ yín lóbò? 20 people tọwọ́ bọ̀ yín lóbò, bàbá yín wà bẹ́ẹ̀ kò sọ anything no. Àwọn èèyàn máa tún rú jáde sentiment wọn tún bá yín fìràwé. But in a situation tó jẹ́ pé ẹ máa borúkọ everybody jẹ́ ni. Òun ni mo ti sọ fún yín ẹ lè lo kíní yẹn láti fi tàwé ni. But ń sì bá ó ti léètò tẹ́wà lè kò sẹ́nibọ̀dì tó fẹ́ gbọ́ wọn. Wọ́n gbọ́ pa. Tó wáyé kó bọ́ ṣe tọwọ́ bọ̀ yín lóbò yẹn ni ẹ wá sọ pé ìwé yìí ẹ fẹ́ sọ encounter yín tẹ ní nígbà tó ń ṣe riot 13 people tọwọ́ bọ̀ yín lóbò tí bàbá yín sá lọ. Àwọn èèyàn máa rushing kẹfìrà yín ìṣẹ̀lẹ̀ kẹ́ máa bá yí aláyé jẹ́ ẹ máa bá yí ara yín jẹ́ kẹfì máa tàwé ẹ sì máa méèkì ẹ̀ tẹ́lẹ̀ tí ò bá yé yín ìṣẹ̀lẹ̀ kẹ́ máa wá fáwọn èèyàn kẹ́ máa bá yé wọn jẹ́ ẹ máa bá yí ara ti yín jẹ́ ẹ sì máa méèkì ẹ̀ náà. Ó ga ọ́ èmi ò ní sọ nǹkan kan wọ́n ti fún yín lé sí ọ̀rọ̀ yín nǹkan tẹ́ deserve náà ni tó bá tún wù yín kẹ́ tó máa gbọ́ kẹ́ tó wá máa parọ́ again gbogbo YouTube tẹ́ sọ pé lánàá ẹ sọ pé you are coming to YouTube to come and do this káwọn èèyàn lọ follow èèyàn mélòó ló follow ẹlẹ́ máa drop video kọ̀ wá sí anybody tó wò kí ló kọ́ àwọn èèyàn ṣé kí lẹ fẹ́ sọ tí màá ṣe pẹ́ tó fẹ́ parọ́ mọ́yàn mi people know exactly what you are doing. Ẹ̀yin tẹ́ máa jáde tẹ́ máa sọ pé this is the end kíní kan ṣe kíní kan táwọn èèyàn máa rú sí i tẹ́ tún máa jáde tẹ́ máa sọ pé publicity kíní kan lẹ́ ń ṣe o social experiment lẹ́ ń ṣe àwọn èèyàn ti mọ̀ yín náà torí ebi you can do anything because of hunger. We already know your strategy ebi ló pa yín tẹ́ fi jáde tẹ́ fi ń bú Ìyàwó àtọmọ ẹ̀ tẹ́ fi ń parọ́ mọ́ wọn ebi ni ebi ò dáa o ẹ̀ẹ́dẹ̀ lọ wáṣẹ́ ṣe. Do you have to defend people to do all that? Ẹ lọ wáṣẹ́ mi ṣe náà. Ó ga ọ́ àwọn tí bàbá wọn tún jí owó náà they are all here àwọn tún bá wa scramble ẹ̀yin kọ́ ni bàbá yín àwọn bàbá yín kọ́ ló gbé Nàìjíríà dúró láyé ọjọ́ Olunloyo ọmọ wa ni ẹ jẹ́ ó ṣe àwọn bàbá yín kọ́ ló ń jí owó Nàìjíríà ní gbogbo ayé ọjọ́ ẹ wo nǹkan tí fruit wọn tó dáa. Ó ga ọ́ ìpè ń jà yín lóòótọ́ ni o ìpè ń jà yín gan bí èpè Nàìjíríà dẹ̀ ló wà lára nǹkan tó ń jà yín. Ẹ̀yin èèyàn mi ẹ jẹ́ a máa lọ jàre kò jẹ́ bó ṣe jẹ́ ẹ jẹ́ a fi wọ́n lẹ̀ mo ní ti sọ tèmi wọ́n máa drag yín ni tí ẹ sábà wá drag yín ó yẹ kẹ́ ti mọ reason tó fi drag yín èmi ti sọ tèmi ìkọ́lá ìṣèbáyà lórí social media nǹkan tó bá sọ wàá gbèsè ọ̀rọ̀ kò jẹ́ bó ṣe jẹ́ èèyàn mi ẹ jẹ́ a máa lọ God bless everybody have a wonderful day bye.